As long as in reconciliation anybody can appeal to anybody. Oh yes. Ego ló lè má mú yàn submit or a kind of agree to such kí ni mo fẹ́ reconcile lé lórí. Reconcile ni pé because you are on the losing side. Listen to me. No, listen, let's get this right. Okay. Ẹgbẹ́ tẹ́ ṣe convention yẹn ní kò sí bẹ́ẹ̀ o. One. Number one, court judgment that say you should not o before you go. Listen to me. Listen to me. Court bá ara balẹ̀ fẹ́ mi jẹ́ mú kọ̀ọ̀kan. So understand subsisting court judgment wà tó sọ pé ká má ṣe o. So understand tẹ́ ẹ̀ náà gbàrúkú ṣanka judgment. Asagba judgment mo like asagba judgment. Magbo ẹ ṣe àgbàrúkú ṣanka judgment tẹ́ ẹ lọ ṣe o. So that's another thing. There are counsel, wise counsel. You really need the safety in the multitude of good counsel. There are counsel from major stakeholders like Sharaki, like some others. Ipe kama go ahead. Ẹ jẹ́ ṣe caretaker committee ní kẹjẹkẹ ṣe o. Which you of course you are part of them. Which you guys did not do. Yes. Are you get what I'm saying? But now that the other side ti court to justify wọn. Pé káwọn lọ ṣe. Pé káwọn lọ ṣe tí wọ́n dẹ̀ ṣe tí INEC tún present in bẹ́ẹ̀. My brother, you could see the handwriting on the wall. Where the pendulum swings. Bẹ́ẹ̀ni. If the pendulum swings, bẹ́ẹ̀ni. You understand? And if you see the kind of people that were present there, you will discover pé the few people that are not there want to ostracize o. They are at a disadvantage o. You see, when you want to bargain, you bargain from the angle of strength. But when you are angle of a disadvantage and low strength, you have to succumb to some of these things. But farabale. Until we case on here. We are ready for bargaining. No, from the angle of the strength. And at the same time, sorry Janson kan tí lè bá da oro ṣùgbọ́n tí baba lè bá sá lọ kò ní lèèyàn dúró tí o. Bẹ́ẹ̀ni kò sí rán bẹ́ẹ̀. ṣùgbọ́n and the only thing you can do tí lè má da oro lọ o ní pé to show stability strength courage dedication wípé aláṣẹ wà ń bẹ̀sẹ̀ that will make people that follows you to still have that faith. ọ̀rọ̀ tí wíkẹ́ sọ lánàá lẹ́sọ̀ ni no tí kí ni mo sọ àwọn tí convention alámọ̀lá tán pé ni mo sọ. wọ́n ní fana early Christmas party. Christmas party. èmi náà dúró de yín ni o. and soma and these people like I used to commend the governor of Oyo State engineer Seyi Makinde you see for staying firm sori tó bá gbàgbọ́ nù kankan tó de dúró tì you understand tó de and you are bringing your people along with you. Even though some of the people can tell you one thing, they are the dilemma. 3 sets of people. There are some that ardently believe in him. Chongbo, if we do or die, we are going to sink or swim. We'll be together. There are some Chongbo that are not convinced, that are on the fence, which means they are on the dilemma. They are neither here nor there. One leg in, one leg out. There are one that has already gone completely. So understand? These 3 sets of people. Àwọn tí wọ́n sì wà pẹ̀lú wọn jù ní their ardent followers but don't forget that there are some that are confused. Bẹ́ẹ̀ni tí wọ́n mọ ibi tó yẹ kan. tẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ṣáàjì àwò those ones are confused. So when you look at the confused the dilemma and the convicted convinced and the convinced ṣùgbọ́n àwọn yẹn ti lọ o. ẹ pastor. wọ́n ti lọ o ẹ máa gbọ́ nínú script. wọ́n kàn retí aago ni o àti pé táwọn retí ni pé ẹja mú sùúrù náà ká wo bóyá bàbá yóò gbà bàbá yóò gbà. mi mọ̀ bóyá ẹrántí ìwé Wọlé Ṣóyínká yìí ó ní and demand die ó ní demand dies in him. ẹrántí mi ẹrántí demand die ni. ó sọ kankan bẹ́ẹ̀ good ẹ wá jẹ́ ń lọ sínú scripture ibi tí mo fẹ́ lọ ni pé ẹ̀yin gangan ò lè dá dúró without us. Bíbélì sọ pé bàbá kan wọ́n ló ní 100 àgùntàn ìkan jùnú you will forget the niceness to chase one. And that's a good shepherd. mo gbọ́ tí mo sọ fún ẹ. that's why ilé fi wá sílẹ̀ ẹ̀yin gan nídìí wa bá a ṣe nídìí. no torí wa ẹ lè dá ṣe o. ṣe pé tí àgùntàn kan tó sọ̀rọ̀ bá kún. you don't drag the mọ̀lú tó sọ̀pá. ìdùnnú wa lápáta ni. ṣé ẹ̀kọ́ kan tó kún ẹ náà value ló máa value addition náà ni. ìkẹyìn lẹ́wà sáré bẹ́ẹ̀ sì wà wá àwa kọ́lá sáré bẹ́ẹ̀ sì wà. ẹ torí pé ẹ̀yin ti sọnù already awọ́gbọ̀ wa lórí. ẹ ti sọnù. àgùntàn tó sọnù ló sọ analogy àgùntàn tó sọnù ló sọ náà. mo change ẹ̀ mo ṣáà pé àjọ ní strength ni. ẹjọ ní value ni ṣẹ́rí ká fọwọ́ wẹ̀wọ́ báyìí ìlọ́wọ́ mọ̀. bẹ́ẹ̀ni àwa ò lè dá ṣe ẹ̀yin náà lè dá ṣe. I think for PDP to be highly formidable they need this the other side too. they need the other side. tẹ́ bá sọ pé ká máa lọ if you want to do away with our need them kìíní kan. adéyẹ ò lè àdá wàrà ni. sọdọ̀ ẹgbẹ́ tí ẹ̀ bá kẹ́ sáré agree. wàrà Ọ̀yọ́ state. farabalẹ̀ wàrà tó ti wà nù. sọdọ̀ ẹgbẹ́ tí ẹ̀ bá sáré
fọgbọ́n sọ pé tí ẹ bá sáré farabalẹ̀ náà farabalẹ̀ tí ẹ bá sáré ló fẹ́ juwọ́lẹ̀ á lè pe weekly lèèyàn. èrò ẹ̀ máa wò bẹ́ẹ̀ ok. ṣé sọ wíkan fún ẹ ìgbà kan mo ṣẹ̀ nu lé ṣe understand á ní wọ̀n ní fún mi lóúnjẹ wọ́n sì ní ò ní jẹun alẹ́ ìsùn èmi sì rè é tó dùn mí jù láyé ni kí ẹ fún jẹ alẹ́ dùn mí. àkùdẹ ìmọ̀ sunkún kékeré ni ní jẹun alẹ́ sùn ìmọ̀ sunkún ni ẹgbẹ́ nọ́bà ní jẹun alẹ́ sùn nọ́bà mi ẹ̀ ṣe gbọ́ ẹ̀ so ìgbà tó wáyà wọn á ní wàá gbé ó yá gbóúnjẹ o ìṣèjú àwọn tó ti wá sọ àwọn tí mo ti yarí pé mi ní ò tí ẹ jẹ ni mo á ṣàn pẹ́gàn ebi sì ń pa mí mo á pẹ́gàn wọ́n á gbé oúnjẹ wọ́n tó wá bẹ̀ mí wọ́n á gbé oúnjẹ o lọ gbé o mo ṣáà fi ta ìgbé oúnjẹ mi ì lè sáré lọ gbé oúnjẹ yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sáré gbà mo ti ṣakọ mo ti ṣó wípé mo lè live without oúnjẹ alẹ́ mi ì dẹ̀ lè live without oúnjẹ alẹ́ mo mọ stomach mi. mo tọ́ dẹ̀ ni. bọ̀ kò ní tó ṣàṣe pàtàkì ni pé. kẹ́jẹ̀ mo ń ṣe gbagbagba àdéhùn dẹ̀ mo gbóúnjẹ yẹn o but mi ì lè sáré gbé torí mo ti ṣakọ gbé. èyí tó ṣe pàtàkì ẹjẹ́ àjọ sábà ara wa ni ìtẹ́yìn bá dáwà bá sábà yín ẹ̀yin náà sábà wà lápá tí kò sẹ́ nídìí wa dájú mo sábà yẹn ó ní value. àti ẹ wò ó tí nǹkan kan bá jò lára 100 ó yẹ pé ó ní value. èrè aláyàárọ̀ ni. value. no wọ́n bá ti kúrò 99 ni ó dùn ó. ìyá ẹ̀rọ ní 99 wọ́n ní di 99 wọ́n ní di 100. ok distinction bi. wọ́n ní di 100 lọ́wọ́ tí wọ́n wà nítorí iṣẹ́ tí wọ́n fi 99 ṣe. ṣé mọ̀ pé ibòmí wà nínú máàkì. ṣé òun náà tó fẹ́ fi 99 ṣe. ẹ mọ̀ ṣeun. ṣé òun náà tó fẹ́ fi ṣe ju pé ká ṣàmú kan lé ká ṣàdá kan dúró fún kan. iṣẹ́ yẹn ti pé already. That's what I'm saying. iṣẹ́ yẹn ti pé lẹ́nìkan ò ṣe yẹn. iṣẹ́ yẹn ti pé. ṣẹ́rí nígbà táwọn secondary school wọ́n fún yàn ní excellent ìkàwé tó ń sọ pé distinctively excellent tó bá 100 ní distinctively distinction. 99 yẹn distinctively excellence náà 99 kò sí níbi distinction ní excellence ní kan ní credit kò sí tó ń wá àyàn hard kún bọ̀ for now. èmi sámọ̀ ìpéjọ pé lẹ́ẹ̀ nídìí tó bá ṣe pé fi ìpè ẹ̀ nídìí wa allow us to go and you will see. Who asked you not to go? ṣé tá à ń ṣe sọ pé kẹ́ ẹ mọ̀ lọ abẹ́ ìwà gbà mí. ṣe ló kọ́ mọ́ bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ sáàkì yín. ìtàn ṣe òkú ẹ mọ̀ lọ. ọ̀nà bí wẹ́ẹ̀lì ló ti sáde o. tani ẹ mọ̀ lọ. kò mí o àwọn míì wà tí wọ́n extend the right hand of fellowship o pé that we should come. ẹ lọ bẹ̀ náà. tó bá jẹ́ pé ẹ̀fọwọ́ bí ọwọ́ gbé tó bá jẹ́ pé ẹ̀fọwọ́ bí ọwọ́ gbé kí bàbá alẹ́ kò yẹ kí bàbá alẹ́ bàbá alẹ́ gbọ́dọ̀ dúró tiri ni kí wọ́n gbọ́dọ̀ tiri ní ọjọ́ ibi. bí bàbá alẹ́ ṣe dúró ń jò ní tí gbogbo àwọn rẹ́pù ẹ̀ fi wọlé tí gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ ẹ̀ fi wọlé tí bàbá alẹ́ tí ọ̀dọ́ dájọ́ sínú kínní. ẹ mọ̀ pé n tó ti lọ já. ọkùnrin lọ lọ. ìṣèfọ̀gọ́gọ́ ohun àtijọ́ ti lọ kíyèsí ohun tó lè mi fẹ́ tó lábẹ́ ṣe báyìí. rárá o kíyèsí ohun tuntun ni o. àná ní pètè òní ní ó pètè ọ̀la o. bọ̀ tá a bá fi gbogbo gbàjókòó lórí isi náà nílé mọ́ntí future ó sọ o. ẹ tí ọba wa mọ ibi tó ti ń bọ̀ ní mọ ibi tí ń lọ o. bọ̀ fíọ̀fẹ́ lọ wọn. Aristotle says not to know what happened before you are born is to remain a child forever. máa gbọ́ there's another philosopher I think Plato only the most important aspect of a human life is his history. bẹ́ẹ̀ni ṣé ọdún sáà tí mo sọ gúlẹ̀ tó wà gbàgbé ibi tó ti ń bọ̀ gúlẹ̀ tó gbàgbé nǹkan tó ṣe ọ́ lánàá. àbó ó sì rọrùn káwọn yẹn forgive you 100% tó bá forgive you kẹ́rẹ̀ trust yín. wọ́n lè forgive. wọ́n lè trust yín what are you telling me. o lè mọ̀ sí ṣe pé èèyàn mọ̀ hand trust yín. àwọn náà náà wọ́n lè pẹ́ wọn ò nára wọn ò dẹ́dún arinlẹ̀. honourable speaker wọ́n ní ká gbọ́ o. ẹ gbọ́ ṣẹ́rí wẹ́n tí àwọn ẹjọ́májẹ̀ ń lo nǹkan kan tí àwọn ọlọ́gbọ́n méjì bá ń jọ ń tayò ṣe ń gbọ́ tó bá jámọ́ kan lọ́wọ́ kì í ṣe pé kejì gan o ọgbọ́n rẹ̀ ni òtò láti borí ẹ̀ o ìgbà tó sì wà mẹ́ẹ̀ yóò máa wọ ọgbọ́n kún ọgbọ́n ni o láti ti rí i pé òun rọ́nà àbáyọ ṣe rí dọ́ńbà tẹ̀ wá papọ̀ ṣe ń gbọ́ tí mo sọ fún ẹ kò lè sí there is going to be trust deficit wọ́n kàn papọ̀ torí common interest náà fi papọ̀
when there's a common interest, two enemies can come together. Are they enemy? No, I'm using that word. Okay, two adversaries can come together. Okay, two unequally yoked people can come together. èmi lè ń dà láàmú bá ẹgbẹ́ ti ń dà mí láàmú bá ẹ wọ́n lo semantics wọ́n ti ń dà mí láàmú bá wọ́n ìsọ̀tà. two friends of different interests can come together. If two former friends of different interests, former friends. No, they are not former. Former as long as tèmi yìí bá jọ agree pé lórí interest kan là ń jọ ń wò. Okay, success ilé wà náà a contractor and a lawyer can come together. tó bá dàrú lọ́yà gbọ́ no a contractor and a power monger. Lawyer torí and a power monger because somebody says he wants power. Somebody says he wants. Somebody says he's a contractor. So understand? But a contractor with too much money can buy power. No, normally. So Nigeria. And it is severally. You buy power. You acquire power. So understand this thing? You rescue power. Ọmọ gbọ́ mi. Ṣé kò yí yàtọ̀ fún gbogbo tẹ̀rí gẹ̀ ṣùgbọ́n tẹ̀mí mọ̀ ní pé tẹ́ bá jókòó sábùjá tẹ́ sọ pé Àbújá ti dùn tẹ́ dẹ̀ fẹ́ fún yẹn sílẹ̀ ń bì tẹ́ bá mú wa sọ́dọ̀ kò sí bẹ́ẹ̀ yẹn yín náà ṣe wọlé ṣáájú agree. Sáré kéèyàn wà wọlé ń bì. Sáré wọ́n ti fi wọ nìkan lẹ̀ kó gbọ́dọ̀ yẹn. Ṣé yẹn wà tá a fi wọlé ń bì sínú ẹgbẹ́ tá a jọ ń jà sí ni. Wọ́n ti fi wọlé. Ṣé bó bá ṣe rí kó rí ń bì ń gbà. àṣọ appointment làwọn ti bí ń fẹ́ àwọn tá a fi wọlé ọ̀tọ̀ àwọn ẹ̀ka lùsì bẹ́ẹ̀. Omi dáadáa Federated States. Lùsì náà ló pé wa. ẹ̀yà àwa lẹ́fẹ̀ẹ́ ká lùsì bá. Federated States. àwa náà sì dùn tán. ẹ̀yin ni ẹ sáré ká ẹ mọ́ lùsì. ẹ lè ṣe é lóbú ti wù yín and it will give you precedence that you stood. Kìíní stood ngbà kan náà kí ló kọ ọkùnrin Èkó ìbọ́dí lọ́hùn. Bàbá Tinubu. He stood when others flew away. àwọn náà dùn. And that's what I'm saying pé ìdúró yín yóò mú èrè dání. bẹ́ẹ̀ni ṣùgbọ́n èyí ló yẹ kẹ́ wá bá wa ṣá. For what? ìgbà tí àti náwó fellowship ojú sì ń tì yín ni. Tinubu tọ́jọ́ fa primary gbàrà tó sì bàjọ́ yí mọ́lẹ̀ tán bàbá bọ̀dí lọ́ọ̀ lọ kí ó ṣe bàjọ́ ńlẹ̀ tó bá ṣe pé ẹ̀yin bá ṣù ọ̀pẹ́ ẹ̀yin ló yẹ kẹ́ wá bá wa ẹ̀yin lẹ wà mú wa ìgbẹ́rẹ́ kí wọ́n lọ fi wọ́n sí ẹ̀yẹ. agbada blue wọn mọ̀ wọ̀ lọ́njọ́ yẹn. agbada blue sẹ́yìn agbada blue lè fi wọ́n fi ọ̀gá wa náà dẹ̀ dé fìlà black. sẹ́yìn bá wọ agbada blue wa kí yẹn wá fi ń ṣe ẹ̀yẹ ni orí àti tìmọ̀. pásítọ̀ wàhálà yẹ̀yẹ́ lẹ wá fi mí sí. ẹ bá sọ blue ẹ pásítọ̀ wọ̀. no sky lè mi wọ̀ sky lè mi wọ̀ sky what sky green. so ẹ já kúrò lórí ọ̀rọ̀ yẹn ká bọ́ sí orí ọ̀rọ̀ mi gangan kọ́ mo fẹ́ bá ọlọ́lẹ́ káwọn èèyàn kulé. mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn lọ sí gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí a kú ojúmọ́ a kú ìpàdé tèmi comrade Fẹ́mi Babalọ́lá Ọbàgùn lórúkọ. It's 10 a.m. on Agidigbo 88.7 FM. Go get your PVC. Gẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ. ẹ já lọ sí ibi ìròyìn. àwọn Mr. Ìtẹ̀gẹ́ ìsọ̀rọ̀ kan. ok sọ̀rọ̀ kan yín. Ìtẹ̀gẹ́ ìsọ̀rọ̀ àrífín epo fẹ́mi. ok ẹ change ibi tẹ̀ tiwa. gbogbo tẹ̀gẹ́ sì ju gbogbo Ọbàgùn lọ. ẹ ṣé mo dúpẹ́. very ní tẹ̀gẹ́ ń di arúgbó yẹn o mọ iye títì tó wà láàrin bẹ̀rẹ̀ lásán títì kan ló wà lu yín náà. ogo ni fọlọ ló. so mọ́tò kó mọ tó wọn máa sọ. ọtí ogo ni fọlọ ń gbọ́ kọjá yẹ. kọjá yẹ. abẹ́ mọ ẹ̀yin lẹ kọ́kọ́ kọjá yẹ yín ẹ wá sọ̀gọ́ ni fọlọ. ibi tí mo sá sọ pé kí n rán wọn létí láti dárúkọ wọn ẹsẹ ni mo gbà. ṣẹ́gun ògúngbà yìí ni mo jẹ́ ẹ káàárọ̀. spika ò tí ì dákọ̀ wọn ìwọ ni Mr. Ìtàgẹ̀. kálukú ló níbi ó ti wá igbó olóyin lẹ́yìn ti wá. yes ìròyìn àkọ́kọ́ ń bì ó tọ́ sí kápẹ́ kẹlù ó yàtọ̀ sí 13 sọ́bọ̀ látẹ̀kan. INEC recognizes Wike's backed PDP National Working Committee. wọ́n ní wọ́n ti fa orúkọ àwọn tó wà ní INEC tẹ́lẹ̀ wọ́n ti fàyọ wọ́n dẹ̀ ti gbé orúkọ àwọn tí wọ́n yàn níbi convention àwọn Wike
wọ́n ti gbé wọlé. Wọ́n tún wá ní ilé ẹjọ́ ti fòfin de Turaki led PDP from accessing national secretariat. Kí á ti hàn parí náà wọ́n lọ ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kó wo èsì ìbò àwọn o kó sì fi òfin de àwọn tí wọ́n mọ̀ disturb àwọn láti lo ilé ẹgbẹ́ àwọn. Ilé ẹjọ́ sì fòǹtẹ̀lù pé àwọn Turaki àtàwọn èèyàn wọn o wọn ò gbọ́dọ̀ dé ilé ẹgbẹ́ PDP mọ́ ẹrù wọn tó bá wà ń bẹ̀ kí wọ́n DHL sí wọn. Bákan náà Makinde scam banks on Supreme. Bẹ́ẹ̀ ni igun tó jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní àwọn retí ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ ìyẹn ló kù tí àwọn fọkàn sí. Dismisses outcome of Abuja convention. àwọn ò gbà wọlé jẹ. wọ́n láwọn ọ̀fà mọ́ ọ̀dọ́ ilé ẹjọ́ yẹn. so báwọn UK náà ṣe gbà tí ṣé ń ṣe Abuja yẹn wọ́n láwọn ò gbà. ṣé ń ṣe Kilichi convention lápè yẹn ṣàkó àmàlà náà pè sí báyìí ṣé Kilichi ni àbí kí ẹ máa pè bẹ́ẹ̀. Kilichi ni ọ̀rọ̀ tí wọ́n ń bẹ̀ yẹn convention wọn kíní kan wà tí wúrú mi lójú kí nìdí tí INEC ṣe gba tàwọn Wike wọlé. I think it is very political. Reason tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni káwọn engineer Ṣèyí Mákindé kan tó ṣe convention wọ́n right security wọ́n dẹ̀ right INEC but INEC ò wá síbẹ̀. there is a substituting judgment tó bá wọn pé kán máa hold there now. What are you talking about? ẹ gbà pé judgment kan náà wá láti Ìbàdàn tó ní pé kán ṣe o. There is a particular judgment tó ní INEC kò gbọdọ̀ present. Bẹ́ẹ̀ni. On this particular one ó wà controversial kò wà controversial INEC wà bẹ́ẹ̀ judgment tó sọ pé INEC má sí nbẹ. exactly mo mọ even Wike gan sọ something like that. ó wá jẹ́ INEC wà nbẹ so torí pé INEC wà nbẹ yẹn. INEC wà nbẹ nítorí ọ̀rọ̀ ìdájọ́ tí ò sí pé wọ́n ní kán máa wà nbẹ. so wọ́n lọ submit result for INEC wà nbẹ ó mú result láti dọ̀ lọ. ibi àwọn until there is another judgment they will nullify it can wait for Supreme Court judgment. but bẹ́ẹ̀ mi ṣe. àwọn Ṣèyí Mákindé's side àwọn náà approach a court láti stop wọn ṣùgbọ́n kí ni yóò ṣe é ṣe injunction yẹn wọn àti fún wọn tí wọ́n fi parí convention ibi táwa dó ẹja lọ bẹ́ẹ̀ why is it that injunction tó yẹ kan fún wọn wọ́n pẹ́ láti mú un lọ. ta ló sọ pé wọ́n pẹ́. tí mò ń sọ ni pé. ọmọ duration ni ọmọ court process ni. sáwọn tó lọ bẹ̀rẹ̀. do you understand the court process. ṣé àmọ́ wípé there is. how many days ni wọ́n fi ṣe. ṣé lọ́tọ́jọ́ wo náà mú lọ tí wọ́n mọ̀. ẹ̀ka ló wá sọ pé wọ́n pẹ́ fún mi. èmi believe pé ìjọ tí wọ́n ti mú déètì wọn jáde làwọn náà ti kọ́ kínní pé. I believe. there is a court process now assumption work don't assume because empirical facts. reconciliation ṣé àlejò agree wípé kò possible ké n fẹ́ stop yẹn láti má ṣe nǹkan ké má tètè gbé gbèsè do we agree on that. we cannot agree on that because there is a reconciliation process tó padà hit rock. bẹ́ẹ̀ ni along the line. ṣé mo bóyá wọ́n they are waiting for that reconciliation to work kó tó di pé wọ́n lọ. but anyway ṣe rí nǹkan tẹ́mi sáré. ọ̀gá tó máa gbọ́ kúnlẹ̀ lọ kóòtù yẹn kí ní bí ọ̀túnla là ń gbọ́ náà. àwọn lè stop ẹ̀ ní ọ̀túnla náà ó kàn ṣe pé process tẹ̀ sọ kó tó kún ó ṣe gbogbo àwọn. ṣẹ́rí ẹjọ́ la máa ń kọ́ àìkọjá o. Ìbàdàn ọba tí wàá ṣe kíní ẹ̀ kó lè yá ẹ máa sọ̀rọ̀ lọ. ẹjọ́ là ń kọ́ àìkọjá o ṣẹ́rí tó bá ń kọjá yóò pẹ́ ń bẹ́ o yóò sì jẹ̀bi bọ̀ ṣùgbọ́n tí ẹ bá kọ ẹjọ́ yóò borí o. ẹjọ́ là kọ́ àìkọjá o ṣe rí àwọn Wike wà apart from pé wọ́n ní àwọn backing supernatural backing. What do you mean by supernatural? supernatural lè ní o pè é. tell us the real backing. èmi ò supernatural máa pè é o supernatural náà pè é. supernatural ni o àwọn agbára àìrí ṣé ẹ rí ni. Okay. ṣe ẹni ọwọ́ tán gbébọ̀ fún wọn. All right. àbí wọ́n sọ̀rọ̀ síta. It's okay. àwọn agbára ìrí ni nàá àwọn ọwọ́ àìrí ni nàá tí wọ́n ti bẹ̀ tán ti tapolé lórí tó dẹ̀ ń ṣe atọ́nà wọn àti agbátẹrù wọn àwọn ọwọ́ yẹn wà ń bẹ̀ náà ṣe understand. ọwọ́ tó ń gbani. ọwọ́ Ọlọ́run yí ọwọ́ padà. eba. Ọlọ́run kọ̀ọ̀rọ̀ ọwọ́ kọ̀ọ̀wọ́. ọ gẹ́tì ẹ̀ o lè gẹ́tì ẹ̀. orin orí òkè ni o. orin orí òkè ni o. orin orí òkè ni. kì í sábà lórí òkè kì í sábà lórí òkè. àwọn ti gẹ́tì kiri yẹn. orin orí òkè ni. so àwọn ọwọ́ kan wà tó lè pààrọ̀ ọwọ́ kọ́wọ́ tó bá súnmọ́ ibi tó wọ agbára wà ìyẹn kọ́kọ́ wà
ẹ̀kejì ni pé wọ́n kọ́ ẹjọ́ wọn kọjá. While you are running after ìjà, you are running after doing things without following due process. And wait for the so-called due process backed by supernatural powers. ẹjọ́ sáà lè sọ pé PC ló ń da PDP rú. tẹ́ ẹ bá lẹ́fídẹ́ǹsì tẹ́ ẹ lè lọ gbé lọ ilé ẹjọ́ tí wọ́n bá mú yín tí ò ní lágídígbò nú. orúkọ Oríyọmí ò sì ní sí. ẹnu wọlé gbé mi lọ yìí. tó bá ní evidence bẹ́ẹ̀ bá ti ní. ṣé a lè sọ wípé. ìwọ náà ló dáhùn. a ti dá yín lóhùn pé tẹ́yìn bá ti lẹ́fídẹ́ǹsì tó yẹ pé tíwèé yẹn bá dé orúkọ Fẹ́mi Balọ́lá ni ó wà nbẹ kò ní Lóríyọmí kò ní lágídígbò ẹ lè lọ dá dìfẹ́ǹdì ara yín. torí the word supernatural quote and unquote. o lè gbàdúrà o lè jádùá náà o lè jádùá mo lo the word supernatural ni o lè jádùá wọn gbàdé bẹ́ẹ̀. orin ijó tí Wike ń jó ijó pàdùn àgbà ni kódà ìgbà tó jó wọlé ijó yẹn bọ́yẹn lè bá rí jó yẹn bí ìgbà tí yẹn gbàdúrà tàdúrà rẹ̀ gbà ní jó yẹn. àwọn Wike sì sọ òru mọ́jú ni. sọ òru ni o ẹ bá rójú wọn gan ẹ mọ̀ pé ẹ sì sọ òru mọ́jú ni wọ́n sì sọ òru ni àdúrà ni o àdúrà ni o ìgbà tí Àlàkì ń jó bọ̀ gan ẹ mọ̀ pé Tájúdù ló ti dìde. bẹ́ẹ̀ni. gbogbo wọn ń jó wọlé bí àmì ìdánilójú kan wà fún wọn. donate bá jó what does it signify? It signify victory. It signify. but as long as you know you still have court injunction kò tí ì lè kó lajó lọ. which court injunction? no one lọ I'm sorry wọ́n sì ní we are waiting for court judgement. appeal lásán ni now they only appeal. they didn't get injunction wọ́n get injunction appeal ni. bọ̀ wọ́n làwọn sáà dúró de tẹ́ bá mọ̀ pé wọ́n dúró de Supreme Court ẹ̀ tí ì lè mọ ibi tó dókòó. ẹ wojó ṣé mo rí ọdún rẹ. ó pé gbogbo ọwọ́ yẹn sókè. ṣé mo rí ọwọ́ ọpẹ́ ni. àwọn ọmọ yẹn ọ̀rọ̀ díò rẹ̀. tẹ́tí ń gbọ́ báwọn yín òkè. just oppose méjèèjì ṣe é ti parẹ́ ni. ṣé Lamido wà bí Sule Lamido tó sọ convention Ìbàdàn pé tó sọ ní convention Ìbàdàn pé n tán ṣe ń bẹ̀. no makrafi no. no Lamido Sule Lamido sọ̀rọ̀ náà. ẹjẹ́ àwo ti Ìbàdàn ẹjẹ́ àwo ti. tó sọ pé wọn kárí òun àlọ́ kankan tó ní wọn kárí òun àlọ́ kankan ó sì sọ̀rọ̀ bí eléyìí pé àwọn lè kárí àwọn àlọ́. ibi tí Ìbàdàn wà ẹjẹ wọn wà bóyá wọn lè. ẹ jọ ẹ dákun ẹ ó ní reason tó yẹ kí n sọ mo fẹ́ àwọn tó wà ń bẹ ẹ̀ sẹ́yìn pé àwọn èèyàn náà wá sí. àwọn náà jó ń bẹ. sọgbọ́n nǹkan tó sọ ni pé wọ́n máa take care gbogbo wọ́n máa entertain wọn gbìtà àmàlà kankan gbẹ̀gìrì. kò tiẹ̀ wá sí kíni gálà kálukú ń jẹun bí ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé ẹjẹ́ àwo ti Ìbàdàn náà. but fún INEC láti recognize wọn
ó ṣò wípé àwọn ni wọ́n ní pátì nìyẹn. ó ṣò pé àwọn tó ní ṣe pátì sọ nìyẹn. wọ́n dẹ̀ ni wọ́n resume office láàárọ̀ yìí. àwọn tí wọ́n ń bẹ̀ báyìí gan. Are we not preempting Supreme Court judgment? No, we are not preempting. If Supreme we are Court says something preempting. otherwise, wọ́n dẹ̀ reverse it. Okay. That's what Okay, that's the okay, way but law operates temporarily ni now. wọ́n kàn sí Only wọn now. bẹ́ẹ̀. ṣé àwọn tí bí o máa operate lọ kí kóòtù tó sọ. Ebo wọn jẹ́ wọn ráyè wọ bẹ́ẹ̀. ẹ tó gbé crisis wà tó ó gbé jà dàgbà wà Ọ̀yọ́ state tó gbogbo ẹ̀ kìíní wà ni wọ́n wọ́n lè dẹ̀ ti nullify Ọ̀yọ́ yìí state office. wọ́n dẹ̀ ti nullify convention. Wọ́n ti nullify báyìí wọn ò lè operate wọn báyìí. wọ́n lè operate. Wọ́n lè operate wọn. Yẹn tó dùn mí fojú ni Turaki. kí ló dé. Ẹ ṣe ṣẹ́gun láwọn kan pé he came he saw wọ́n tún ní court case kan báyìí nísìnyí àwọn tó ń rún lórí ẹ̀ báyìí nísìnyí. ṣe ẹbí tí Turaki ni pé ó ti pẹ́ nílé tó ṣe pé kò tí ì rí nǹkan ṣe wọ́n wá fún opportunity yẹn opportunity tán fún ni pé kó tún lè padà sínú political light ó tún wá lọ oblivion. sóhun lé ni. ó ti pẹ́ tó ti kó gọ́ọ̀mẹ̀ntì náà ó tún wá lọ to political oblivion báyìí you understand so bọ̀ǹtẹ́mi kan rí ni pé káwọn Wike kán dìde tán pátápátá láti rí wípé wọ́n harmonize gbogbo interest everybody ní tí mo rí nìyẹn. tí a rí káwọn engineer Ṣèyí Mákindé mọ̀ ti gbà fún wọn. ẹ̀dọ́ farabalẹ̀ kọ́mọ̀ ti gbà tábà máa gbà on condition ni tí Supreme Court bá tiẹ̀ dájọ́ tán Supreme Court tẹ̀lé wá lè dájọ́ but they have to put their conditions down. So you understand irú tí wọ́n ní ìsìn is aspiring to go mọ̀ bóyá people as there is a presumption or there is an assumption or there is a kind of insinuation tó fún mi lórúkọ fún mi níbi wípé wọ́n fẹ́ ṣe presidency. ìyẹn engineer Ṣèyí Mákindé. bẹ́ẹ̀ni so he is eminently qualified. very qualified. Yeah. Very qualified. Torí South ń bí náà làwọn. If somebody can hold a party in that manner he has that political sagacity. wọ́n lè jáde. ká tó lè ṣe papọ̀ èèyàn kan láti ní change of mind. àwọn Wike ni ó ní change of mind. àwọn oníke ni ó bow down. when they are coming from looking at what Wike said yesterday ní convention tàtújọ wọ́n sìn tó sọ̀rọ̀ nípa leadership tó bá rí rẹ̀ bí leader. change of mind on what. wípé láti ní. pé káwọn yẹn máa ráìdì wọn. lórí tèmi fẹ́ sọ yìí. pé káwọn wá ráìdì wọn. wọ́n ní gọ́vnọ̀ Ṣèyí Mákindé sọ pé ẹni tó bá tọ ọ̀nà táwọn Wike ń tọ̀ nínú PDP tó fara mọ́ ìṣe àwọn Wike tó ṣe tán láti parí aáwọ̀ pẹ̀lú wọn káwọn jọ wà ẹni ẹ ṣe tán láti tẹ̀lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fọwọ́ tì lẹ́yìn kó wọlé sáà kejì náà. táwọn ò dẹ̀ support. àwọn ò dẹ̀ lè ṣe àwọn ò ní tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu kó wọlé sáà kejì. for the second time. so now reconciliation wa irreconcilable ni ẹ. so lẹ́yìn ìyẹn tí àwọn tí wọ́n tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn nínú PDP wọ́n wá rí convention wọn ṣe ó wá rí báyìí so ṣé tán bá join wọn bẹ́ẹ̀ yẹn. ṣé wọ́n wà compromise pé kájọ máa lọ. àbí wọ́n tún you get what I'm saying now ṣé wọ́n ready láti support kí Tinubu ṣe second term ni àbí wọ́n sì join wọn náà láì ready. ẹmọ tó lè ṣe tá lè fi dá àwọn yẹn padà ó ní pé ẹni tán pè leader wọn ní ìsìn Wike ó ti sọ pé Tinubu lòun ó ṣiṣẹ́ fún. wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ bẹ́ẹ̀. PDP dẹ̀ ló wà is anti-party irú bá ti ní ìsìn táwọn máa sọ ó kàn lè lọ ní káwọn yẹn fi padà wá. ok káwọn igun ti engineer Ṣèyí Mákindé. ta ni ó wà lé wọn lọ o àwọn NWC o ń bọ wọn ti yàn wọn o. wípé sínú NWC náà. ta ló yan NWC. NWC wo ni ó lé wọn lọ. they will have to put their feet down and say look wọ́n á mú kan ní náà. inú ìwọ àtẹwọ sẹ I will confuse you this morning. ìtẹ̀mí ìbánikan ṣe. èmi fífa kan yọ Wike. ẹ jẹ́ ká gbọ́ ọ̀tẹ̀ play lẹ́ẹ̀kan tí mo rán méjì tó jókòó tí wọ́n gba microphone lọ́wọ́ ara wọn ká tó lọ síbi convention Ìbàdàn. To know the leaders of the party now, they are pursuing reconciliation. The likes of former Senate President Saraki, and then the PRC is saying reconciliation is not an option. So, what exactly the reconciliation means in practical terms? Is it that the party is trying to surrender to Wike's faction? Well, thank you. Well, thank you. I think the rep of the nation. Okay, good. I hope your newspaper will report this as we're saying it and not bend anything. I came
I came in the public domain to say that I was in a meeting with Wike and Mr. President, and he promised to hold PDP for Mr. President towards 2027. So, anyone dealing with Wike and his group, in any guise, what it means is you have also agreed to support President Tinubu for 2027. We'll leave it for Nigerians to judge if you can be in their camp where they've promised that they are supporting the president. We're not begrudging them. You can support whoever you like to support, but go to them if you want to support them. So that is our position. They have the government behind them. They have the judiciary behind them. They have INEC behind them, but we have the people behind us. Thank you. There has been a long stretch of battle. By the Congress, convention. But here we are. And by God's grace, this convention will go down as the convention that brought the turnaround to the People's Democratic Party nationally. Flags are kindly requested to be at the podium. And they will be presenting them one after the other. These are kindly requested to be at the podium. Federal Republic of Nigeria, the Federal House of Representatives, and of course other flags here today will be presented to the appropriate person today. Indeed, the PDP flag is the first flag presented to the national chairman of the party, Ambassador Iliadama. Delegates, put your hands together as Ambassador Damagu receives the flag of the PDP. PDP! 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 mo ní sáwọn Ottoman ṣé wọ́n ń ṣòṣèlú ni Ottoman ló gbé fúláàgì fún ọ̀nkú yẹn. tèmi ni wàá gbé fún. no wọn ò gbé fúláàgì fáwọn ti Abuja wọ́n ṣe nǹkan tán ṣe wọ́n dẹ̀ kúrò ń bẹ̀ wọ́n nídìí kan lo state structure or state paraphernalia láti fi ṣe whatever tó bá fẹ́ ṣe náà. ọmọ nígbà tí personalize àti politicize àwọn. do tàwọn ARTW tó ń wà ń bẹ yẹn o ṣe pé máa yẹn sọ́ngbà yẹn náà. ARTW kọ PMS ni. PMS ẹ̀ yẹ pé máa yẹn sọ́ngbà yẹn náà pé PDP làwọn so ìyẹn wò. but ṣé Ottoman ṣé PDP lọ́tùmá ni. ẹ ó ti di PDP nù n ta lè kò ní ìdíkẹ́ ń bọ́ ìgbà àjọ rí jẹ́ pé flag lẹ́yìn ẹ̀ lọ́n sí láìsí pé wọ́n fẹ́ gbàjọba. no it's an abuse. No, he who pays the price dictates the tune ẹ mọ̀ náà so bó ṣe rí nù tàbá wa wo méjèèjì wò á rí i pé. wọ́n kàn fi póòtù kọrí ni póòtù magi tẹ̀lẹ̀ ń pẹ́. ẹja gba ìpè ibi ló ràn ti Abuja lọ́wọ́. If this one doesn't happen that may not have happened. So wọ́n sì rí nǹkan mú because àwọn ni wọ́n ràn Abuja lọ́wọ́ láti ṣe. ó challenge wọn. ìtẹ́mi ìbáwá ní kí n ṣe ni tó bá ṣe pé kò bá sí right hand of fellowship látọ̀dọ̀ àwọn Wike tọ́ndẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ tẹ́ sọ pé àwọn ò rẹ́dì láti tẹ̀lé President Bola Ahmed Tinubu for 2027 ẹ jẹ́ ká lọ adopt party torí engineer Ṣèyí Mákindé jáde fún president. torí tí mò ń sọ ni pé nígbà tẹ́ ń sọ pé bí wọ́n ṣe ṣe pọ̀ báyìí wọ́n lọ mo ṣe ní kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn èmi náà gbọ́ climate tí wọ́n sọ. but we are wrong o. mo lẹ́nu kó change no you ẹni kó ní change of mind. PDP ò sọ wípé PDP àwọn Wike in the collective sense wọ́n sọ pé Tinubu náà fẹ́ tẹ̀lé o wọ́n yìí sọ lánàá
gbogbo wọn Lamido ni Natacha wọn ṣe sọ they are going to have their own candidate o but Wike on his own sọ pé Tinubu lòun máa support which is anti-party to me anti-party ni máa gbọ́ anti-party ni but if gbogbo èrò Lamido kúrò local government máa gbọ́ if peradventure tí ọ̀dọ̀ àwọn ẹnjìnìá ṣe Mákindé táwọn put feet wọn down on principle wípé look we are not endorsing Bola Ahmed Tinubu even though I'm a Yoruba man we are not supporting him ṣe understand tí mo sọ I think tí wọ́n bá wọn ṣe tán dẹ̀ ní kó fẹ́ affect wọn kọ́nà adopt party mi straight away. ìjẹ́ mi sọ̀nà nù kọ́nà adopt party mi kọ́dẹ̀ kí. and they will have their way tẹ́tẹ́ PDP because he has ẹnjẹ́ Mákindé is on ground o. Yeah. Especially ní Ọ̀yọ́ state wọ́n wà ní. It's very much on ground. tó bá pé engineer bá fẹ́ jáde. ṣé o mọ iye àwọn kìíní tó tún gba mọ́tò láìpẹ́ yìí. Okay, àwọn 531. What are you talking about? ìyẹn gan o mọ iye àwọn tí yẹn wà lọ́dọ̀ ẹnìkankan. o mọ ìtẹ́nì kankan máa wọ́n sọ́dọ̀. stadium ti kún bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn lóòótọ́. What are you talking about? èmi ìbá enjoy wọn pé ká jáde kankan lọ adopt party kan. 500 something plus. 530 no 530 èmi rántí 531. wàhálà o important. lè ní tó wá ṣẹlẹ̀ ní tí ó fi dá ìjà lẹ̀ nígbà election mi nìyẹn àwa táwọn tó kánsílẹ̀ ó pọ̀ torí àwọn opportunity tó jáde bó ṣe máa rí ká lọ adopt kìíní. It's as simple as that. It's a matter of principle. Yeah, ká lọ adopt party mi. mo rí òyìn kan lánàá tó ń sọ pé 500 àkíní kan salary fún àwọn òṣìṣẹ́ pé Ọ̀yọ́ state government need a palliative from federal government so ìròyìn ẹlẹ́jẹ̀ ni because tí ìbá ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ á rí nínú ìwé ìròyìn tó jáde. àṣọ ní social media náà ti rí ni. so ẹ dákun ìrọ́pọ̀ social media. mo fẹ́ ká lo àǹfààní yẹn náà. there are so many things that comes on because it's uncensored. kálukú lè jókòó nu létí ó jẹ́ it's uncensored. ṣé àwọn èèyàn kan dákun kan yé tẹ̀lé lẹ́gọ̀fà ní social media o anybody kan lè jókòó nísìnyí kó kàn sọ̀rọ̀ ẹ̀ di. unless tẹ́bárí nu traditional media ẹ̀tọ́ náà mọ̀ pé. tí ìròyìn ọba dẹ̀ ṣẹlẹ̀ ọ̀rọ̀ yẹn ni kó jáde nínú Nigerian Tribune. fact verified ní pé yẹn. kò sí o ẹ dákun ẹ má bá wa ẹ má sọ tó jọ o ìrọ̀ ńlá ni o. àwọn ọmọ pátì tí wọ́n ń lọ báyìí. ta ni. àwọn engineer ṣe àgbọ̀dọ̀ ó yẹ kán announce party wọn òní ni the last. àmì ò tí ì rule out pé reconciliation lè wà tí ó bá dẹ̀ sí is best for them because the governor is on ground solidly on ground. Yes, I know. Kwakwan Suma ti join ADC. Bẹ́ẹ̀ni. That's the game changer. Yes. Yeah. I don't understand. The game changer ni. It's a serious game changer. Do you know the followership of Kwankwaso in Kano and some other northern states? Kwankwaso have over 1 million plus votes ní 2023 election now. Yeah, it's true. Ekele orúkọ kejì yẹn tó tún gbóná tún kúrò níbẹ̀. The deputy governor ó ti kúrò níbẹ̀. Are you get what I'm saying? When you look at this defections and the followership of Kwankwaso, you'll be shocked. But Kwankwaso said something that's germane. Ìgbẹ́ bẹ́ẹ̀rù ti pọ̀ registration tẹ̀ ń ṣe yìí kò guarantee wa níbo ẹ lọ gba PVC yẹn. Ó tún educate wọn nìyẹn. Ó tún educate wọn. Ìgbẹ́ registration tó because by the time the Kwankwaso defence ADC ṣe sọ nǹkan fún yín registration yẹn ó skyrocket gan. pépà sọ bẹ́ẹ̀. láti ADC. I'm telling you. bó ṣe lọ báyìí kí ni ó mú. registration yẹn skyrocket gan. As far as I know máa yẹn lóyìn ní Kano lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló ní Kano báyìí léyìí tó dẹ̀ sure wípé tó bá ń lọ pẹ̀lú tempo yìí party tó lọ yìí ó likely kí wọ́n gba Kano. So the only thing tó fún mi ní concern ojú pé now we look at ADC formation will Atiku in his usual self in his charismatic approach to politics will he step down succumb or step down for who? Atiku ló ní ADC for Obi will he step down for Obi and Kwankwaso to go. Kwankwaso. bẹ́ẹ̀ mi ṣe rí kinní ó dà ń pé kinní kan wà bí formation kan wà láàrin ADC láàrin Kwankwaso àti Obi ó dà ń pé láti lè retire Atiku Obi àti likely kan jẹ lọ. Obi àti Kwankwaso ló fẹ́ lọ if you look at Obi's wọ́n ti retire Atiku nìyẹn. And Kwankwaso you be sure but àwọn òrìta Atiku àti Kwankwaso ló jọ rẹ́rìn yìí náà. mi sọ pé wọn ò rẹ́rìn àìmọye yẹn tí wọ́n lè jọ rẹ́rìn pọ̀ pọ̀ lábẹ́nú òṣèlú ti wà. But internal politics you think they can on stage Atiku wọn lẹ́mìí ẹ̀ o
ó lè díẹ̀ lóòótọ́. wọ́n lẹ́mìí ẹ̀. Ó lè díẹ̀ o. because ìtí mo rí ni pé probably Obi will eventually become vice president to Atiku but àwọn yẹn sọ pé tó wá ti jọ àwọn onítẹ̀lé. kọ́kọ́ sọ kọ́ bọ́ alẹ́ bẹ́ẹ̀ fi sí. kọ́kọ́ sọ. a kó gbogbo Kano lẹ̀ nítorí pé fẹ́ fún lẹ́ni tí kò possible kó tó di pé yóò defect yóò ti lọ́rọ̀ tájọ sọ. ohun àti ta ni. ohun àti bílẹ̀ mi expect pé wọ́n ti sọ ohun àtàtí kò lè sọ̀rọ̀. so possibility wà kí implosion wà ní. nínú ADC báyìí kò tí ara òrokun ara ọ̀rá díẹ̀ báyìí because consensus àmọ́ mú consensus àti kò ní juwọ́lẹ̀ o. àbí wọn ò fẹ́ lo consensus n ló fa e-registration tó fi skyrocket. ok pé wíyá direct primary. wọ́n fẹ́ ṣe direct primary. ok ó lè rí bẹ́ẹ̀ lójú. wọ́n fẹ́ ṣe direct primary kọ́kọ́ sọ jẹ lọ. alẹ́ Kano ni o. no. lọ́yọ̀ state náà yóò jẹ lọ. nínú ADC àwọn mélòó ló wà lADC kí kwakwaso tó dé sẹ́gbọ̀n tán ní kíní yẹn skyrocket. no èmi ṣe bí Kano nìkan ni wọ́n rí fásí pé kíní yẹn lọ sókè. Kano and some other northern states and some other states ni. Tatiku bá rí láì lórí àwọn little pocket of followers tó ní. ṣé orí èrò tó wà lẹ́yìn kwakwaso bí omi ni. mo lérò mo mọ ẹni tí ìbàdí Katiku gan ṣe káwọn gan lọ Adamawa kádùn stadium. ní wọ́n ti yọ Wàsíìrì kú lọ́dọ̀ wọn ní Adamawa. Wàsíìrì kan wọ́n fi ń dìbò tẹ́lẹ̀ Atiku wọ́n fi ń dìbò. àrò Wàsíìrì wà nù ẹ̀ o Wàsíìrì of Adamawa wà nù ẹ̀ o. èmi rò bí title lásán ni. but it was Atiku before Wàsíìrì. kíní òye pásítọ̀ fẹ́ dàrú mọ́ mi lójú. wọ́n fẹ́ dàrú mọ́ Atiku kò ṣe ẹ̀rọ kò ṣe Wàsíìrì jẹ́ bí okó rẹ̀. Wàsíìrì ṣe okó rẹ̀ wọ́n fẹ́ dàrú mọ́ mi lójú ni ẹ̀ wá ní Wàsíìrì wà ní. ìka of Africa ní pásítọ̀. no Wàsíìrì mátà o. Wàsíìrì wo. bí ká pè é ní Olú of Ọbàgùn nísìn tó ti máa jẹ̀bọ̀ káwọn yẹn ti mọ̀ ẹ́ Olú káwá lu Olú kó Ọbàgùn lásán ló kọ ẹ. Ọbàgùn náà tajà. Ọbàgùn tajà. All the politics that is going on in Oyo State is from the camp, the champion among the Adedibo's political college students. Gbolarumi versus Arapaja under the carpet for Seyi Makinde. ní tí mo rí pẹ̀lú. ẹ tó kọ Ìṣọ̀lá Ọlálékan. kò ní tí mo rí pẹ̀lú Alhaji Arapaja bí ní tí mo rí pẹ̀lú wọn ni pé. kí ló rí. lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n sí anywhere. wọ́n sí lẹ́ni wọ́n sí nígbà wọ́n ti lè mú esco tí wọ́n tí federal government tí INEC ti recognize wọ́n sí position. wọ́n wà pẹ̀lú Ṣèyí Mákindé. a ní igun kejì láti jọ kà láàárọ̀ pé wọ́n ní kí wọ́n máa lọ lé. wọ́n ṣàṣìwà pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. iná mo sọ pé wọ́n sí position kọ̀ọ̀kan báyìí. I love Ambassador Arapaja. ẹgbẹ́ tí former governor. Adébáyọ̀ Akala. kò tẹ́kọ̀ ní kankan láti padà yín. kí lẹ fẹ́ mú jáde láàrin yẹn. he is a gentleman. kò tẹ́kọ̀ ní kankan láti padà. kí lẹ fẹ́ mú jáde bẹ́ẹ̀. kí lẹ fẹ́ mú jáde bẹ́ẹ̀. Kasafu la délẹ̀ mú. I get it. Very decisive person. Mo gbọ́n wà very decisive. What do you mean by decisive? He doesn't take anything to compromise. No compromise o. Ọlọ́run wẹ̀lẹ̀ lò. Láti padà ẹnu èbó láti padà. Ṣé kí ìfowó sọ ni? Kí ìfowó sọ? Ẹ sọ èbó sọ. Wàláì tàláì mo bí la ìgbé ìbò lónìí. Láàárọ̀ yìí. Intanet sọ fún pé bí òbílẹ̀ jẹ́ lẹ́sàn yẹn. No. n tí mo sọ ni pé ẹni tó bá wà focus tó lè mọ ibi tó ń lọ. tó dẹ̀ ní mind of his own. If you don't know where you are going they will take you to where they are going. ẹni tó ní mind of his own. No ẹni tí tó bá mọ ibi tó ń lọ wọ́n mú ọ lọ ibi tí wọ́n lọ. wọ́n ní wọn kì í ṣe ewé ojú omi tómi kàn gbé káàkiri. wọ́n lè decide àti padà. that he has the mind of his own. He has the mind of his own. ẹ̀rọ èmi mọ̀ wọn kọjá ẹ̀ mọ́lẹ̀ yí mi. yíyẹ bó. pásítọ̀ sọ wípé. rọ ó rò pé mi pásítọ̀ sọ wípé. pásítọ̀ sọ wípé. ó rò pé. Arapaja òkèrè Ìbàdàn. kò kéré Ìbàdàn. Ọ̀yọ́ state o. ṣé Ìbàdàn People's Party là ń ṣe lọ. He's my man. gẹ́ẹ̀tì ẹ̀wọ̀ ẹ̀ kan pé is my man ẹni ìgbà takala pé wọ́n tètè padà. ìgbà tó rí pé ọ̀nà bí ò ṣe. ìtumọ̀ tí wọ́n sọ ni pé Arapaja kì í wọgbó. ẹ lè gbé wọgbó. ẹ lè tàn gbọ́n ni. He's highly cerebral very intelligent. Abuja náà wà àmọ́ bóyá ibi tó bá wù wọ́n kan wà. bóyá wọ́n hold the meeting pẹ̀lú Wike so ngbà tẹ́tí ni wọ́n ní pẹ́ padà. mi ní wọ́n lọ́dọ̀ Wike n tí mo sọ fún ẹ ni pé he is a very decisive man he is a focused man he is a man that will not koribọ anywhere there is no clinical. wọ́n dẹ̀ ti gbégilé bí apá bíi tí wọ́n wà so the next time wọ́n ti gbégilé tán.
ok Supreme Court ò tí ì dájọ́. gbégilé tán. ẹ já gbégilé ń bì wọ́n ti ní kónílé ó gbélé báyìí ní Plateau State Jos wọ́n ní wọ́n pa èèyàn gan ni o. wọ́n pa èèyàn 26 tó yẹ pé òkú wọn náà gbé kúrò ní 26. yà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì tún farapa 9 ló farapa tí ó kú tán lójú ẹsẹ̀. wọ́n ti ilé ẹ̀kọ́ wọ́n ti fi òpin sí ìdánwò tí wọ́n ń ṣe lọ́wọ́ ní University of Jos. wọ́n dẹ̀ ti ní kí àwọn elétò ààbò kí wọ́n bá wọn rọ̀gbà yí àwọn ọmọ tó wà ń bẹ̀ ká. àwọn agbébọn tún pa èèyàn 13 mi wọ́n sì jí àwọn èèyàn kan gbé lọ àwọn àlejò lọ́jọ́ ìgbéyàwó ní Kaduna. gọ́ọ̀mẹ̀ntì ò tí ì rí security fix because tó bá ṣe pé ó rí bẹ́ẹ̀ àwọn ẹ̀mí tó ń ṣòfò yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. nǹkan méjì wá sọ 26 plus 13 that is nǹkan méjì wá sọ gọ́ọ̀mẹ̀ntì ò tí ì rí fix nítorí pé àwọn ọ̀bàlújẹ́ pọ̀ àwọn ọ̀dàlúrú pọ̀ àwọn ọ̀dàlúrú ọ̀bàlújẹ́ tó wà ní gọ́ọ̀mẹ̀ntì wọ́n pọ̀ ọ̀nà fi tí ì rí fix gọ́ọ̀mẹ̀ntì ò tí ì rí fix torí pé wọ́n sọ pé kó kálukú defender rẹ̀. How can somebody come to a village kó bẹ́ẹ̀ sí pa àwọn èèyàn kọ́ ìbọn máa wọ̀nyẹn lẹ́yìn. àlétí ìsòfin yẹn ṣe bẹ́ẹ̀ pé àwọn kan gbé jáde pé let the National Assembly do the right thing ẹ tó wá ti qualify after 18 years tẹ́rí pé orí ẹ̀ pé tẹ́rí pé kàwé tẹ́rí pé kì í ṣe tó lọ́pọlọ tí ó yọpọlọ ò ṣe let them give them a turn license. attendant effect do you know how many lives have been lost. ìrìnsẹ̀ sọ 39. ẹ máa wọ ṣọ́ọ̀ṣì yín bẹ̀rẹ̀ ní ìṣòwò tó máa ṣẹlẹ̀ àbọ̀ wọ mosque kan ní ìsìn ẹ máa sá lọ ẹ̀yin wọ́n ti máa yìnbọn fún yàn. bẹ́ẹ̀ni iná la fi call fún state police which I believe pé north gẹmọ kan lánàá àwọn north náà ti support pé ká ní state police bóyá tí yẹn bá tún wà. tí state police bá wà tá gbẹ̀yìn bẹ́ẹ̀ pọ́pọ́ bá tún wà nínú ẹ̀ náà the same thing will keep on going but let's take one step at a time. dẹ̀ ká máa nẹ̀ fún ọ ní dengon kan fún ọ ní ìbọn gidi. dengon báwo the moment they are like they are. tó bá ṣe bẹ́ẹ̀ yẹn I'm so sure pé we will one day a máa overcome gbogbo ọ̀rọ̀ ó ṣe ń ṣe. àwọn kankan wà ẹ̀rẹ̀ máa yìnbọn fáwọn èèyàn ẹ̀rẹ̀ máa pa wọn torí pé fẹ́ gbalẹ̀ wọn. wọ́n dẹ̀ ti sọ pé wọ́n mọ̀ gómìnà Zamfara state sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò lè parọ́ pa àwọn òmò àwọn tí ń yìnbọn àtorúkọ wọn àti ibi tán ń gbé. ẹ̀rẹ̀ sponsor wọn gómìnà dẹ̀ sọ the people start sponsoring people to kill gómìnà them. dẹ̀ sọ pé àwọn ó ní gọ́ọ̀mẹ̀ntì wọn bí tán gbé wọ́n dẹ̀ mú kọ́ wà ní minimum Nàìjíríà. ìjọba ní ògbégbèsè tó yẹ ká tó gbé. ìjọba fẹ́ gbé gbèsè. wọ́n ní wọ́n mọ àwọn tí wọ́n ń ṣe wọ́n dẹ̀ mọ orúkọ wọn gómìnà Zamfara sàṣọ. torí kápẹ́ mi ni president ni is now I will step on any toe. mo fi second term ma fi second term lẹ́ báyìí. but àwọn tó fẹ́ olùfẹ́ step on toe náà ṣé bí chief of defence staff náà sọ pé ìkan fún àwọn kan ní amnesty yẹn wọ́n ní wọ́n repent ipe so ọmọ tí analogy tí wọ́n lò tí ò dùn mọ́ mi nú ẹ wá lo analogy nígbà tó ń sọ wọ́n ní kán wo ọmọ tí ò níyà ọmọ onínàkúnà ní Bible ipe bàbá ẹ̀ dáríjì ẹjọ́ sọmọ onínàkúnà lọ pààyàn ni. No, kò pààyàn o. Sọ pààyàn ni. Why are you using that analogy? It doesn't fit in. Yeah, he lived a riotous living. Wọ́n sọ pé pààyàn. Ó kó nínú kú rẹ̀ ni ó dẹ̀ padà wá bàbá bẹ́ẹ̀. Ó waste resources ẹ̀ ni. ẹ̀wọ̀n fẹ̀ tó náwó. ẹ̀wọ̀n fẹ̀ tó náwó rẹ̀ tó ń pààyàn. Analogy yẹn wrong. I felt so hot. Àwọn tó gbé bàbá náà wọ́n sọ pé ó ti. Àwọn tó ń pààyàn ẹ̀ ń tọ́jú wọn. For goodness sake, àwọn tó ń pa àwọn tó wà ní IDP camps wọ́n jìyà. The victims are suffering. Why the perpetrators criminals are being looked after irú country wò lélẹ́yìí. àwa in fact nǹkan tó yẹ ká ṣe. bẹ́ẹ̀ni. yeah in an infact. What kind of country is this? ẹ wá ń fi ọmọ onínàkú náà ẹ wá ń lo analogy ẹ ó bọ̀ lórí kí ni you can play ẹ wá ní analogy ọmọ onínàkú náà ipe tí wọn kàn ní Bible náà. ta ló sọ̀rọ̀ yẹn gan. Chief of Defence Musa. Can you say that? It doesn't gel. It doesn't gel at all. Number 2, ọmọ yẹn gan ló dìde fúnra rẹ̀ nínú Bíbélì o. ọmọ yẹn ló dìde fúnra ẹ̀ èmi ò tọ̀ bàbá mi lọ. kì í ṣe pé ilẹ̀ bá dìde. ó lè mi ò dìde. Musa ló ń bá wọn dìde ní ìsìn. ọmọ yẹn ló ó ní dìde èmi ò dìde èmi ò tọ̀ bàbá mi lọ èmi ò sì fún pé èmi ti ṣẹ̀ sí ọ àti sí ọ̀run. ìyẹlẹ́ni tó yẹ ká pè lọ́mọ rẹ mọ́. olómú rẹ̀. bàbá yẹn wá wò pé ọmọ náà ni ọ this is a true repentance ẹ bá ń dáṣọ fún ẹ pẹran fún ẹ bá ń tọ́jú ẹ. ṣá lè gbọ́ síbi pé bí àwọn èèyàn mi tá à ń pe orúkọ ọmọ bá rẹra wọn sílẹ̀. àwọn èèyàn rẹ wo ọmọ tí wọn àwọn èèyàn mi ní
àwọn èèyàn rẹ wo. kì í ṣe èèyàn musa náà ní wáyé. I always like pastors frankly words. The villagers need to rise up to fight and defend their lives. kí n wo fi jà. According to eyewitness, he said they came with Sienna bus and they started shooting sporadically. bẹ́ẹ̀ni nínú epo tó wọ̀ yìí. with army uniform náà fi wá. Killing both Muslim and Christian. with army uniform. bẹ́ẹ̀ni killing both Christians and Muslims torí wọ́n fẹ́ gbalẹ̀. àwọn fúlàní náà tó nìyẹn. kankan sí nǹkan tó ń pè wọ́n ju bẹ́ẹ̀ lọ. fúlàní náà nìyẹn. àwọn náà ní. how long are we going to cope with such dastardly acts. ẹ jẹ́ ká wo bóyá after. how long tó bá lọ rédíò kò yín wà tó mọ̀. bóyá after second term. ẹ̀yin dẹ́ lóògùn bẹ́ẹ̀ ti yín. èmi náà kúkú mọ̀ bóyá after second term bóyá Mr. President máa jí sí ọ̀rọ̀ yẹn. torí lọ́wọ́lọ́wọ́ báyìí even the military is infiltrated, security agencies are infiltrated, there is so much sabotage going on in this country. kò sí bọ́n ṣe fẹ́ get to. ṣé bẹ́ẹ̀ nìkan ló sọ pé gbogbo tí NSA ń sọ all the telephone calls of NSA làwọn bug. Can't you see that? ẹ jẹ́ kó sì kú mọ̀ mẹ́tàn ó ń padà síbẹ̀ ẹ lè sọ pé wọ́n political. kó sì kú mọ̀ mẹ́tàn ó ṣe pé yóò padà sọ́dọ̀ wọn náà tẹ́lẹ̀ wọ́n padà bí léèrè kí nìyẹn wọ́n padà bí léèrè tó bá sì kú wọ́n padà lọ́dọ̀ oye kú mọ̀ mẹ́wàá ló ń ṣe tán ara problem ta ni ló dé dèjì rẹ̀ wọ́n ní wọ́n sọ pé ó lọ sí kú mọ̀ ẹ̀yọ́ tó kú mọ̀ ọmọ ẹ̀pọ̀ mọ̀ mẹ́wàá kù tẹ́lẹ̀ ọmọ ẹ̀pọ̀ sì kó tẹ̀ kó tó dáná. auxiliary sanna sì kú agodi tí wọ́n wà yìí níyà wọn ti kú. bẹ́ẹ̀ni. wọn ò mẹ̀gbẹ́ tí àwọn fi lélẹ̀. èèyàn méjì ló ń bẹ ní Nàìjíríà o. wọn ò mẹ̀gbẹ́ tí àwọn fi lélẹ̀. èèyàn méjì ló wà Nàìjíríà wọn ò sínú kàtígórì àwọn yẹn ni o. wọn ò pẹ̀lú àwọn lórí àwọn ọmọ kankan. mo understand nǹkan tẹ́ ń sọ bọ́ èèyàn méjì ló wà Nàìjíríà àwọn kan wà tọkọlù ni wọ́n tó bá fa wàhálà gan ẹ̀ mọ̀ wò wọ́n ni o irú ẹ̀ làwọn. tó fi sá spẹ́lẹ̀ bẹ́ẹ̀ òfin wa constitution wa sá sọ. wọ́n sọ pé àwọn kan lè ṣàṣegbé. wọ́n kàn kọ sínú rẹ̀ pé gbogbo àwọn là equal nǹkan tá a kọ sínú òfin nù. nobody is above the law. nǹkan tẹ òfin ló kọ. there is no exemption in law. torí káwọn náà òfin tí wọ́n kọ lẹ́nu òfin bọ́ àmọ́ pófin ò wọ́ọ̀kì àjọmọ́ ni. àwọn méjì ló wà lẹ́yìn mi ò mọ̀ pé. òfin wọ́ọ̀kì ni wọ́n ní kẹ́nìkan lọ sí kúyà rẹ̀ tí wọ́n fẹ́ nìkan lẹ̀. òfin ò wọ́ọ̀kì nìyẹn òfin ò wọ́ọ̀kì nìyẹn àwọn kan wà tẹ́ pé níwọ̀n ní mí ní Nàìjíríà tán sọnù àwọn kan wà àtó ní mí ní bọ́n ṣe ń ṣe kíláàsì méjì ta ní Nàìjíríà títí dọ̀là dẹ nìyẹn ẹ gbàgbé constitution o 1999 wọ́n kọ o as amended wa fi gbogbo ẹlẹ o ṣùgbọ́n Nàìjíríà ayé tá a bá wọn tí wọ́n ń ṣe nìyẹn wọn tó nítumọ̀ àtàwọn kan tí wọ́n bìlì pé. Are you saying we are lawless in this country? kì í ṣe yẹn nìkan ẹ mọ̀ pé lawlessness nìkan ẹ wá nǹkan míì tó burúkú honestly. Are you saying we are criminally minded? látòkè délẹ̀ ẹlẹ́wọ̀n gbogbo wa Nàìjíríà ẹlẹ́wọ̀n oya. no ẹlẹ́wọ̀n ni wọ́n. tẹ̀yìn òkú mọ̀ lóye bẹ́ẹ̀ mi lọ rí sórí tẹ́lẹ̀. no ẹ̀wọ̀n pẹ́ńtọ́ nìyẹn o àwọn ẹ̀wọ̀n gidi wà o ẹ̀wọ̀n agodi wà lẹ́wọ̀n gidi. ẹnu ẹ̀ lọ wà sọ́ọ́ lọ. èyí lọ gángan. sọ pẹ́ńtọ́ náà wò òkú mọ̀ ló ṣe rí. fẹ́ǹsì ẹ̀ wọ́n máa ga ẹ̀ ní rí nàrà tó wà nù bẹ̀ ẹ̀ lọ kí yẹn bẹ̀ rí ni níbẹ̀ lọ. Spain short airspace to US. War plans over Iran conflict. Spain ti ti ojú òfurufú wọn fún àwọn ọkọ̀ ogun ilẹ̀ Amẹ́ríkà láti gbọ́dọ̀ wọn kọjá láti lọ bá Iran jagun sí. NATO is gradually being dismantled. Wọ́n divided. Because ṣe pé kí ni charter NATO ní pé tí wọ́n bá attack any member like 9/11. tán lọ attack America NATO country ni so others dìde náà fi lọ attack Iraq Afghanistan kankan bẹ́ẹ̀. but now kò ń ṣe kó attack ẹni America àti Israel náà lọ attack Iran wọ́n dẹ̀ sọ it's not their war nǹkan tó pé it's not our war. so wọ́n isolate ara wọn. yes. especially Spain ló kọ́kọ́ fún léde. were they consulted before America. in terms of America consult wọn before the war started. but Strait of Hormuz ló wá jẹ́ the major concern nísìn. consensus ní America ní Iran fún Iran fún àwọn friendly countries. ṣe understand. so Strait of Hormuz ní ẹ̀dẹ̀ ni ó ti affect the global economy. seriously 20% of crude tó ń pass. Strait of Hormuz ló ń gbà and ó tún wá affect fertilizers nísìn torí food náà ti máa wà affected by. There so many things have been affected by Strait of Hormuz. ìyẹn náà wà ní Trump sọ pé káwọn country yòókù pé
kan help àwọn láti lè jà kí wọ́n fi lè open Strait of Hormuz and they said no even though Britain ti fún wọn ní airspace wọn láti lo àwọn ọ̀dọ́ wọn láti lè máa. èmi ṣe bí njẹ kámẹ́ríkà ṣe pé ká appeal Britain ò attack. ó yẹ kámẹ́ríkà appeal sí wọn ni kì í ṣe pé kán wá jọ yín láti lọ fight. ó yẹ kán appeal sí Iran. there are different ways of appealing. kán appeal sí àwọn other country pé what are the ways that they did not inform them before they go onkaluku wọn dey were careful. You understand? They are all very careful. Share diplomatic relations. You see, the enemy of my friend is my enemy. Nítorí ṣe nìyẹn ọ̀rẹ́ ọ̀tá mi ni wọ́n ti ń tú tara wọn nìyẹn. Tell us why do we need this war? Sọ fún wa. No, this war. ṣé America fi jà. We don't need the war. And why do we? We don't need the war. ìtàn mi ni pé láti lè sọ pé lágbájá wa ràn mí lọ́wọ́ ẹ̀ ṣàkóso reason fún mi àbí. no sọ na. You see the most pathetic. ẹ̀yin kọ́ lẹ co-opt mi. tẹ́wà make me believe. We cannot fight a war that is not our war. Nítorí sọ pé it's not our war. America náà wò ní pé bóyá tó bá ojú ó lè bá America is just a bully ni wọ́n because they contribute more than any other nation to NATO survivor. Then gbogbo European countries and America ní àwọn soldiers wọn sí wọ́n fi ipá wọn làwọn defend Europe and that's the way Trump keep on talking. So you understand the way that's the way it keep talking. àwọn withdraw gbogbo àwọn soldiers àwọn kúrò ní some European countries káwọn fi wọn lẹ bẹ́ẹ̀. So Trump is used to threats. But bóyá Trump feel pé ogun yẹn òun kàn lè dájà easily ngbà yẹn ní ìjẹ́pọ̀ iṣẹ́ mọ́tò ṣẹlẹ̀ wọ́n lè expect pé yóò lọ́ngì tó lè wọ́n kàn pé ẹja sáré sáná sí wọn gbàgbàgbà kádẹ̀ parí. they underestimated Iran. n tí o ṣẹlẹ̀ nìyẹn wọ́n kàn ẹja sáná sí wọn gbàgbà kádẹ̀ kúrò ń bẹ̀. but láì dẹ̀ mọ́ ẹ pé. you see the point is this ni pé they are all afraid that Iran is not a reasonable they don't have a reasonable government tó ń pa àwọn èèyàn fún rẹ̀ up to 4,000 people ló kú ní ráyọ̀ tán ṣe. ṣe kó wọn láìkì leader wọn. tó ń pa àwọn èèyàn fún rẹ̀ ṣe understand tí mo sọ and because of the nuclear weapon and nuclear enhancement tó ń ṣe wọ́n fi pé the world is not safe lọ́wọ́ America and because of the threat tí Iran sorry lọ́wọ́ Iran and the word of the threat Iran ṣe all the time pé àwọn máa destroy Israel does not need to exist ṣe understand it's becoming a threat to and one thing I don't like about Iran is kí ló kàn yín pẹ̀lú Saudi Arabia ten bomb Saudi ten bomb Kuwait ten bomb Kenya ní American interest wà bẹ́ẹ̀ ni but you are bombing their sovereignty ṣe understand n tó fa wàhálà ní ìsìn nìyẹn ọ̀bẹ nìkan jà fọ́ọ̀gùn gbogbo ara lè mú ni. wọ́n smart ni o. they are not smart. they are not smart. ṣàlejò agree pé fún America láti wá àwọn èèyàn tí wọ́n like leadership Iran àwọn náà dọ́gbọ́n invite America. No, by way no, of no, don't invite America. No, America took the decision unanimously with Israel. Ibi tí mo ń lọ yes I know. They took the decision unanimously with Israel. But pẹ̀lú àwọn. Trump go gba àṣẹ ní Congress now. tó fi lọ yà kó gbàṣẹ. Do you know why Americans are suffering now? Owó epo ti high gbogbo ti high capital kìíní gbogbo housing gbogbo ti high. It's everywhere. Every aspect of life things are getting inflation is around 4 point something now. It's everywhere. So okay sir. So ẹ bẹ̀rẹ̀ àwọn tó wọ́jà tó Nigerians to leave America ẹ rí i pé wọ́n gbàdúrà fún Trump rárá wọ́n fàdúrà ràn lọ́wọ́ o. bẹ́ẹ̀ni. wọ́n ti attack Iraq nìyẹn tí wọ́n rí weapon of mass destruction and they destroy Iraq ẹ wo Libya wọ́n ti bà Libya jẹ́ ní Gaddafi they destroy the place and nothing is working there now. ẹja mẹ́rin bẹ́ẹ̀ lè pápákọ̀ àtòrí our producer wa fi ìkẹ́kẹ́ náà wà kó o fẹ́ ká lò. Foreign Affairs Minister Chuga resigned to run for Bauchi governorship. wọ́n ṣẹ̀ṣẹ̀ yìnyín ni. ṣé ẹ mọ̀ pé ó ní ní last day. dẹ́mọ̀ pé nǹkan kan náà tún ṣẹlẹ̀ o South Africa tún ti gbèsè wọn dé o. Yeah, that one is too bad. Okay, ẹ máa gbọ́ ti South Africa yẹn we need to discuss it whether we like it or not. No culture is superior to another culture. Benny. But you cannot go to anybody's country and impose your culture. When you're in Rome, you behave like Romans. N tó ṣẹlẹ̀ ní kíní of reason ní Abidjan tó yẹ pé there's problem between the Igbos and the people that are there ní Ghana.
it's happening also ní UAE and that is why báwo lè tí màmá lè fẹ́ jẹ uzengu níbi kankan ẹ lè jẹ́ wọn àgbọ̀ farabalẹ̀ ọba kan pé méjì níbi kankan they don't see it as right. wọ́n lè jẹ́ ṣé wọ́n jẹ́ ń bí náà wọ́n jẹ́ ń bàdàn wọ́n jẹ́ lẹ́ni wẹ̀. ṣàgbọ́n find it difficult. bò kí tiẹ̀ pé ọ̀dọ́ wọn ǹjẹ́ mi lérò pé àjọba Kánò nígbà tá a wà ń Kánò náà ọba ẹ máa gbọ́ ǹjẹ́ mi lérò pé ó lè ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn yín tí wọ́n for example mo fẹ́ lo SNDigbo as an example sí ṣe bí ọ̀dọ́ tí wọ́n bá ní issue ọ̀dọ́ ẹnìyẹn ni wọ́n kẹjọ wọn lọ èmi àti Ìgbò ní problem kẹwàá ní máa ń sọ lọ́dọ̀ SNDigbo ń kọ́ béèrè lọ́wọ́ yín pé èèyàn wo ní jẹ́ bẹ́ẹ̀ nígbà tí ìṣerúbi tẹ́ lọ. máa gbọ́ that was what caused problem in South Africa now which our ambassador don't deny pé kò ṣe wọ́n defend pé culture wọn ni kìíní kan let me tell you something due process wà ní gbogbo nǹkan. bẹ́ẹ̀ni tí wọ́n fẹ́ ṣe SNDigbo or whatever. ẹ gbà bí appropriate authority lọ tí ó fún ní ìwé cultural value wa ní o kì í ṣe pé ọba fẹ́ pé méjì o ibi tó wà bí community tó wà yẹn wọ́n ní ọba ń bẹ̀ wọ́n ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ àbí Zulu níbí nkankan ni wọ́n ní bẹ́ẹ̀ so ẹ̀yin wọ́n fẹ́ yan ọba mi ẹgbẹ́ ń pè ní kíní ẹ̀wọ̀n ń pè ní His Royal Majesty SNDigbo they have seen it as an assault as an affront. ṣé àmọ́ pé effective communication ò sí náà ló pé ó dẹ̀ yẹ kó wà tó bá you see when you engage well with the host community they will not beef you wọ́n rí pé at least even it's a plus value addition ni ipò ẹ̀tì ẹ̀kóra yín jọ ẹ̀yin sọ̀rọ̀ but when you now give him such title His Royal Highness wọ́n lè lo title Fẹ́mi kí lè fẹ́ kán lò title tó ń lò ní Fẹ́mi wọ́n lo ọba níbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n lo ọba àwọn Haúsá. wọ́n ti káńsù gbogbo ẹ̀. ṣé wọ́n ti káńsù tí SNDigbo náà ni. wọ́n ti ní kò sí tọ́jọ́ wọn jọba mọ́. lídà wọn ni wọ́n mọ̀ jẹ́. wọ́n kàn mọ́ pé wọ́n ní lídà ni ṣe bí. ṣe bí oyè ẹ lọ ṣe SNDigbo ń bẹ̀. ọba wọ́n ṣe káńsù lẹ̀ ni. torí mo ó fọ wọn lánàá. ti kọ̀tún ìgbà tó ń yẹn ti kọ̀tún mo witness ẹ̀ ìgbà tó fẹ́ yẹn ẹsẹ̀. most of the time n tó máa ṣe ni pé community tán bá settle sí yẹn tí traditional ruler abẹ bá give instruction àwọn yẹn ò kì í tẹ̀lé wọ́n á dúró de tọ̀dọ̀ tí wọ́n. wọ́n dẹ̀ ti gbà pé instruction traditional ruler àti ibi tán dé sí yẹn gan ọba tí wọ́n pè lọ́ba tí wọ́n yẹn gan gbọ́dọ̀ bá òfin. kò ní ọba SNDigbo bí nìṣẹ́ kólúbọ̀dẹ̀ sọ̀rọ̀ kan ṣe pé ẹni ọba ìwọ́pọ̀ gbélé pé méjì lù náà. alẹ́ èsì ọba gidi bọ̀ ní tiwọn. ọba kí wọ́n ní. kì í sọ ọba gidi. let's face reality now. tẹ̀tẹ̀ tó mọ̀lẹ̀ fẹ́ ṣe wọ́n kọ́ àfihàn àbẹ̀ náà ìwò tá a lọ rí àfin SNDigbo bẹ́ẹ̀ tó ní palace lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ SNDigbo odi palace of kọ́kọ́ wàrọ̀ kọ́kọ́ kan wọ́n kọ́ pé palace of SNDigbo wọ́n fi kíni kó sísàlẹ̀ bó la gbà wọlé. there's nothing wrong with it but follow due process. kọ́ fi fún yín recognition kọ́ máa fún yín recognition. follow due process ẹ pé àgbà tí local government dẹ̀ lè fún wa níwèé pé ẹ lọ yẹn SNDigbo o kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà but kò á ní ṣe His Royal kìíní kankan. you choose your title except you local government ní ká máa lo title yẹn gan ló ń dẹ́ wà lálẹ́. His Royal Majesty Imperial Majesty tàlà tí Olúbàdàn lò. kẹ́ni kò tó máa lo Imperial Majesty. kò lè ṣe ẹ̀ tá n sọ náà nìyẹn. wọ́n pè ní when you are Imperial choosing Majesty. title wọ́n gbọ́dọ̀ mọ title tó choose. Olúbàdàn jẹ́ Imperial Majesty kẹ́ni kan náà ló tún jẹ́ Imperial Majesty. ó di Imperial leather ọ̀sẹ̀ tá a fi ń wẹ̀ ìgbà kan tiẹ̀ nu. ok. all levels of government to participate in this. The only power initiative that Oyo State government was trying to put together, the 11 kV project at the secretariat there, is moribund. A lot of money has gone into this. Not a single kilowatt of power has been generated and supplied to the people of Oyo State, which shows that it is not as easy as they think. The only attempt they made at ensuring provision generation of electricity failed woefully after spending millions of government funds into it. I stand to be challenged on this. Oyo State government ti wo àwọn wọ́n gbé fún contractor wọ́n ti já gbogbo wáyà bẹ̀ yẹn. ta ló já wáyà. contractor tán gbé kínní iná tán fà láti ẹtírà tí wọ́n fa lọ káàkiri yẹn. wọ́n já wáyà ní kínní kan. ṣé ẹ gbọ́ iná ẹ gbọ́ ẹ dákun ẹ gbọ́ tá a dé la bú sọ o ẹ bá tó play. ẹ jẹ́ ká tó play sí. ẹ̀yin ẹ ti sọ fún wa pé nǹkan báyìí bẹ́ẹ̀ lẹ̀ ẹ dákun ẹ jẹ́ gbọ́n tá a dé la bú sọ. I need all hands, all levels of government
to participate in this. The only power initiative that Oyo State government was trying to put together, the 11 kV project at the secretariat there, is moribund. A lot of money has gone into this. Not a single kilowatt of power has been generated and supplied to the people of Oyo State, which shows that it is not as easy as they think. The only attempt they made at ensuring generation of electricity failed woefully after spending millions of government funds into it. I stand to be challenged on this. ó dà pé wọ́n fẹ́ tún náà bóyá Ọ̀yọ́ State fẹ́ tún náà ṣe nìyẹn ní ọ̀dọ̀ yín tẹ́ni wọ́n já. nǹkan tí olóyè Adélabú wọ́n ní ìjọba Ọ̀yọ́ State wọ́n ti sink àwọn owó kan sórí 11 kV. ara ní tí wọ́n sọ kọ́ kí wọ́n ní a sọ. ní tí wọ́n sọ ni pé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. gbogbo ìjọba ló kàn. wọ́n ní gbogbo wa ló yẹ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ìjọba pé kì í ṣe pé wọ́n kàn mọ́ kí gbé. Adélabú ni o Adélabú nǹkan pé wọ́n wá ní pé fún àpẹẹrẹ pé Ọ̀yọ́ State government gan pé wọ́n ná òbítíbitì owó lórí ọ̀rọ̀ náà lórí ibì kan wọ́n sì ń kó owó pé kí ni òde yọ pé wọn ò generate iná fẹ́nìkan kan láti gbà náà pé àdúró owó ló sì wọbẹ̀ ní tí wọ́n sọ nìyẹn. ẹ wọ́n pé tẹ́ ẹ bá ti fún dòdò nífúnkúfún yóò fọ̀fọ̀kúfọ̀ ẹ̀yin lẹ jẹ́ kí ẹni yìí máa sọ̀rọ̀ báyìí ẹ gba studio lọ ẹ lọ rè rìkọ́ọ̀dù òkùnkùn bírímù ẹ̀dẹ́ni ẹlẹ́ni ládé ẹ bẹ̀rẹ̀ sí ní ìbálòkọjẹ́ ẹ bàlòkọjẹ́ débi pé tíkẹ́ẹ̀tì tí ẹni ẹlẹ́ni ń wojú ọ̀n ṣẹ́jú ó sọ di bèbí ti ṣẹ́jú kò fẹ́ sú ọmọ bá ṣe rò ó he will talk now torí gbogbo ẹrù tí èsè tiẹ̀ gan lẹ di léhùn nìkan lórí òun náà fi wá ń sọ pé ẹ̀yin òkè ẹ̀yin gan tẹ̀ ń bú àwọn ṣé bí state yín náà kówó tó pọ̀ tẹ́ náà fi ṣe náà mélòó tẹ́ ẹ rí náà dì sí. a máa gbọ́ response from the Oyo State government wọ́n lé ọ̀yàn náà ṣàṣetì nǹkan tó ń tọ́ ẹ sọ nìyẹn wọ́n náà ṣàṣetì pé wọ́n dẹ̀ tún kó òbítíbitì owó síbẹ̀ ká ẹbí náà ti jámọ́. every project náà òbítíbitì owó máa ń wọnú ẹ̀. òbítíbitì. ó wá di bẹ́ẹ̀ bí result wa tàbí ó sì result that I cannot say now. do we have result in Oyo State? that I cannot say. ní ọ́fíìsì tí wọ́n ní àdán kẹ̀kẹ́ nìyẹn gbogbo náà nìyẹn wọ́n ti dá tẹ́bí wọ́n ti ń gégi wọ́n ti dá gbogbo ẹ̀ nírètí ìgbà tá a nìyẹn báyìí and I think it's not done in the proper way. àwọn kẹ́tì ẹ̀ ní generator nílùú ìjọ wọn lọ yẹ̀ o. generator náà generate power ọ̀nà pè ní kíní wọ́n máa ń ná generator ńlá. ẹ dúró kankan sọkọ nìyẹn o bó ni wọ́n ti ń lo generator. níbi kíní nathan sọ yẹn generator ni o lọ́jọ́ tí wọ́n ṣe power plant náà ni ṣé àgbóyìnbó ni. àná ẹ̀yin ni ẹ ṣàlàyé o. power plant náà ni. ok generator náà ni wọ́n generate náà wọ́n kàrà ètò tóbi tó pọ̀. kò ń ṣe pé generator bẹ́ẹ̀ yẹn power plant. láti ọwọ́ ayé àwa ń pọ̀. ẹ gbé èbó ni. kọ́ sàlàyé power plant fáwọn aráalé. power plant ni ohun tí a gbé dúró. inú mi máa farabalẹ̀ jẹ́ ìsọ̀rọ̀ yẹ́ power plant ni ohun tí a gbé dúró tí a kó jọ tí a lẹ̀ mọ́ra wọn tí a ṣàkóso láti lè mú iná jáde fún àwọn ènìyàn. ó tán. àwọn ìlú wo ni wọ́n lè rí náà yẹn lò. èmi ò mọ ó lè dọ́bà gún. àwọn aláròye Ìbàdàn ìgbà tí wọ́n ti arákùnrin náà fi sọ nǹkan tí wọ́n sọ. because a lot of lemon ló ti wà ní kíní wọn. wọ́n ti wọ́n. and politics náà dẹ̀ ló pọ̀ jù ní gbogbo ẹ̀ náà. àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn owó kan wà tó jáde lórí iná l'Ọ̀yọ́ State tí ó dẹ̀ ti múná wá. ni wọ́n dẹ̀ ṣe kíní yẹn wọ́n commission náà. by now ẹ gbọ́ ìrọ̀lẹ́ commission ẹ tí náà wọ́n ti commission kiri bọ́ọ̀ ká tẹ̀lé àwọn kan lọ commission. àṣírí dénú. mi ní dákọ̀ àṣẹ wọ́n rọ omi sínú. ẹni tó sínú kíní lókè táǹkì lókè. kì í ṣe ẹ̀yìn ló bọ́ sínú yọ oògùn nínú agbádá tó ẹni ẹlẹ́ni yàrá tẹ fìlàjì. ó fi kọ́ọ̀pù bu omi mu wọ́n wá lóògùn kan lẹ́yìn ìgbà tán bu omi yẹn mu. ó ti jẹ́ gbogbo èèyàn mọ́ lọ́kàn rábọ́ síbi ẹ̀yìn kí ló ra tẹ fìlàjì. ẹ fẹ́ dákọ̀ kí n tún mọ fìlàjì. èmi ò mọ o. oògùn yẹ́lò ló lóògùn ṣe fìlàjì. don't be too specific o lè dóògùn hypertension tàbí oògùn orí fọ́ tàbí oògùn anything. ọ̀rẹ́ nígbà rí iye o ìṣe tó ṣe mú mi jọ yẹn kò rẹ́ o ó dá gan gidi ni o. ó sáré lóògùn. ó sáré bọ́ síbi ẹ̀yìn. àwọn àdúgbò yẹn ó sì máa mú tiwọn. náà ọ̀sẹ̀ méjì omi yẹn gbẹ. omi yẹn padà tán. bọ̀ wọ́n sàmù ti rọ̀lẹ́ ẹjọ́ náà kò lẹ́ra ọjà lọ bí. ẹ tẹ́mi tẹ̀ ń rò ní pé
a ti sọ̀rọ̀ aṣíwájú Matthew ẹ̀ tí ìdè ńgbà náà ni àbí fóònù yín ṣẹ́jú a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Kwakwanso a ti sọ tẹ bá dẹ̀ rò pé ọ̀rọ̀ Iran ọ̀kan wa oyè yẹn ni ó kù díẹ̀ kẹ́ bá wa jẹ́ kó pọ̀ jù ẹ jẹ́ kó yẹn pọ̀ díẹ̀ sí tẹ bá tó yẹn bá pọ̀ díẹ̀ sí ẹ mọ̀ pé ọkàn everybody gbogbo yẹn lọ́kàn ní epo wá fi wọ́n tí ò bá kàn wá ní dá sí torí ra fi pètò oníṣó kàn wá ẹ wá lè mọ̀ pò kàn wá ṣùgbọ́n nísìnyẹn ti mọ̀ pò kàn wá èyí mi mọ̀ pé ọ̀rọ̀ pa kìíní tí wọ́n sọ yìí secretariat ò ní lo náà ìjọba mọ́ ni wọ́n mọ̀ lò torí inú secretariat ló wà wọn ò lè lo náà ìjọba mọ́ Ọ̀yọ́ state government ti gbé ọ̀rọ̀ jáde wọ́n ti fèsì o lórí nǹkan tí àwọn ti fèsì response to misrepresentation of facts on Oyo State Power Project by the Honourable Minister of Power. The attention of the Oyo State government has been drawn to certain inaccurate statements made by Honourable Minister of Power, Chief Bayo Adelabu, regarding the status of power projects within the state. It is important to clearly set the record straight in the interest of the public. Firstly, the 11 megawatt independent power project IPP was indeed completed and partially operationalized. About 5 megawatts was successfully commissioned, and it is supplied electricity to critical government infrastructure at the Agodi Secretariat for approximately 5 months during its test phase. However, it must be clearly stated that the project operated under a power purchase agreement (PPA) arrangement. Oyo State government did not release capital fund to the contractor for the project, as the project was fully funded by the private investment. Payments made were strictly for electricity consumed during the testing period, not for project execution. The limitation observed was not in generation alone, but in distribution expansion, particularly the need to extend supply beyond the Secretariat to residential and commercial corridors such as Bodija, Total Garden axis. Efforts are ongoing to resolve this structure and commercial gaps with the project partners. Progress on the 12 megawatt Ibadan Independent Power Gas Project. In line with the forward-looking energy strategy, the state has commenced a more sustainable and technically robust project, the 12 megawatt Ibadan Independent Power Gas Project. Current status: the project is significantly advanced with civil works, generator-based infrastructure, and ancillary facility. Pastor, facilities well underway. Transmission infrastructure is progressing, including installation of concrete poles and distribution fitting across the part of Ibadan. The project is designed not just for government use, but to serve strategic public institutions, street lighting, and expand to wider economic clusters. This project represents a shift from experimental power supply to a structured, scalable, and integrated electricity solution for your state. While constructive criticism is welcome, it must be anchored on verified information. The statement by the Honourable Minister of Power is therefore clearly deficient in fact and does not reflect the true position of ongoing development in Oyo State. Signed, Professor Daoud Sangodoyin, Honourable Commissioner for Energy and Mineral Resources. Nínú gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ kò síbi tẹ́ ẹ ti wá sọ pé òkè ẹ̀yin ìjọba ẹ̀yin èèyàn wa lọ́yọ̀ state iná wà mọ́ wa. wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní for vote for public and private use ni wọ́n sọ síbẹ̀ wọ́n sọ síbẹ̀. ọ̀nà bó lẹ gbà. ẹ̀rọ wọ́n sọ síbẹ̀ nítòótọ́ Ọ̀yọ́ state government wọ́n ti ṣàlàyé ẹ̀ máa gbọ́ ṣé bó gbọ́ wọ́n lẹ́yìn ní báyìí o ó wà in progress ni o gas powered igi tán gé ló jẹ́ wáyà náà igi gbogbo ibi tí wáyà máa gbà wọ́n á fún ní right of way. kí náà mo sọ mo lẹ́yìn gbogbo nǹkan yẹn sí iná wà mọ́. iná wà láwọn ibi tí wọ́n bá mú dé. wọ́n sọ pé iná wà ẹ̀jẹ̀ káwọn ará ló mọ̀. ibi tí wọ́n bá mú dé kò ṣe gbogbo ilé o. bàbá yìí. no total garden Bódìjà igbó ilé ni báwo. sọdọdọ yìí ní Arúlógún àbíbo lẹ ń gbé fún. ẹmúlógún ni. ẹ dágbére. pásọ nínú wà báyìí. mínísítà tá a ti sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí. ó lè ti answer. ẹ dágbére kan. which is ṣé ní nǹkan tí mò ń pè ní
balance kìíní lélẹ́yìí ṣe understand wọ́n react ọwọ́ àkókò àwọn tún react padà again with more empirical facts. pé aráàlú ti bá ń lo ná. no ọmọ tí máa lò ó ọjọ́ kan sọ ẹ má dà kí ni ìlú fún mi o. gbogbo tí ẹ kọ yìí english lẹ́ka jáde sí wọ́n sọ pé english lẹ́ka. wọ́n ti rí àwọn òpó yẹn káàkiri to be able to distribute it ni ṣe understand ó lè jẹ́ pé torí pé náà tí kárí kó jọ secretariat ń lò náà ó lè jẹ́ pé bóyá náà tí ì dé. náà mo sọ pé wọ́n lè lo náà ìjọba secretariat mọ́. wọ́n lè lo mọ́ ó lè jẹ́ pé torí pé kò tí ì kárí ṣe understand. mínísítà máa sọ lórí mínísítà máa sọ. àwọn àlegbá àwọn méjì jọjọ kó náà mínísítà kò gẹ́tẹ̀. kó omi fẹ́ bá lọ́la ọba àgbò lórúkọ yín. tẹ́yìn ò bá níná lọ́dọ̀ yín bí àwọn ará yìí tí wọn fi rántí ọ̀dọ̀ wa pọ̀ àti ná bí àwọn ará iná lò. kí lórúkọ bí tí airport wà yẹn kàn ti wà lọ́nà gangan alákíá wọn sí lára àwọn èèyàn dágbére kó já lọ. pàrọ̀ àánú ewé. dágbére ní aṣọ òmorúkọ ẹ mọ́ ni. irọ́ bòrò bẹ́ẹ̀ fẹ́ sọ pé ń dágbére ni. ẹ dágbére. kọ́mílẹ̀ fẹ́mi babalọ́lá báàgì ní orúkọ mi. Ṣẹ́gun Ògúnbáyé ni mo jẹ́ kò lè siná lọ́dọ̀ wọn náà. ní ọ̀dọ̀ wọn àti ìmọ̀ àti ìsibútù náà yẹn náà wọ́n ṣe ń ṣe ni kí ni gbogbo ó dàbọ̀. Oriyomi Hamzat lórúkọ mi gẹ́gẹ́ láago mọ́kànlá lò. gẹ́gẹ́ láago mọ́kànlá.